ọmọ lọ́jọ́ ìbí o ọmọ lọ́jọ́ ìbí o ó ti ṣe iná ó ṣe mí. nínú ọlá ńlá nínú owó àtàìkú baálẹ̀ ọ̀rọ̀ ọdọọdún ní sáfórúwé ọdọọdún ní gbàgùdáǹsó. ọmọ lọ́jọ́ ìbí o ọmọ lọ́jọ́ ìbí o ọmọ lọ́jọ́ ìbí o. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé wàràwàrà bí èjì òwúrọ̀ mo dé pápápá bí èjì ìyálẹ̀ ta. àfirùngbọ̀n yẹ̀ ó ké bí àgbà mùsùlùmí. òde tún yá ẹja relé ọmọ lọ́jọ́ bí mo ṣe báṣọ tuntun níṣe lówó ẹ̀ ní tòde ẹtúyáyá ẹtúyàyà kárẹ́lé Lukmon. Owolabi ọmọ Joogunomi ni mò ń wí olówó orí déǹkẹ́gọ̀ ní art. oyin mọdún tiẹ̀ nínú afárá ikán mọ tiẹ̀ nínú agbíyàn ọmọ Joogunomi mọ tiẹ̀ lọ́jọ́ tòní. ọpẹ́ ńlá nífọ̀bà dání àrá ti sán òjò sì ti rọ̀ afẹ́fẹ́ ti fẹ́ lónìí rànran bíbẹ̀ rẹ títí dásìkò yóò ṣẹ̀yìn lédùmarè rárá ṣùkúrọ̀ lè láàyè. ẹ̀ǹlẹ́ Owolabi agbọ́nmábí wọn oníwà tútù bí àdàbà bẹ́tì ẹ bá ń já kíkankíkan wọn ò pè ọ́ síkú bẹ́ẹ̀ ni wọn ò pè ọ́ sáìdá. olólùfẹ́ rẹ tòótọ́ tọ́ba Èdùmàrè yan fún ọ láti inú ẹ̀fọ́n hà rẹ Ghaniyat déǹkẹ́ tamọ́lólú bí ọjọ́ abaṣọ gẹ́gẹ́ bí ara èkùrọ́ lálábàákú ẹ̀wà rẹ ló rán ni sí ọ. ó ní bí kú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ kò ní wọlé tọ̀ ẹ́ wá. ọdọọdún ni sápó ń rúwé ọdọọdún lẹ́rù wà bọ́dún bá jọ pèrègùn amáwọ̀ tuntun ikú ò ní pa ọ́ ní màjèsí lọ́lá wa ìdùlókè. Owolabi baba Aisha baba Abdulaziz baba Ridwanat adá amákùsíbì kan ẹni bí ọkàn déǹkẹ́ ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí ìtayà tọmọ ó sì ní rí òun gbé sọnù bí ó ṣe bí ọmọ. ọkọ ọba àdá ọba ò ní fìgbà kankan bà ọ́ ó ní ṣàṣetì láyé gbogbo gétélégbèdé rẹ bá fọ́ bà dídún ni ó máa dún. ọba Èdùmàrè oníkọ̀dé àìmọ̀ṣe sí ọ ṣàmì kó o gbé tọ́ mi. bí n bá perí agbe mo ní láti perí aró bí n bá perí àlùkò mo ní láti perí osùn bí n bá perí lékelèké mo ní láti porí ẹfun. Owolabi bí n bá kì ọ́ ó ṣe pàtàkì kí n kì ọ́ délédélé kí n délé yeye àti bàbá tó bí ọlọ́mọ. akíní bàbá àgùrá nìyá ẹ̀gbá la ké ẹ̀gbá lágùrá ẹ̀gbá kan náà ni gbogbo wọn ń ṣe. ẹ̀gbá ọmọ oró lọ́tà ọmọ asẹ́ tí mú kíkankíkan ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ àrídìí ògo lójú ogun. bàbá yín ló gbójú lọ́wọ́ ogun lọ́jọ́ ńjọ́wọ́n àná. ẹ̀gbá mọ̀líṣà bí agbóǹgbò àkàlà mo ṣe bí bàbá yín ló mọ fífi orò tó túṣẹ́ ṣẹ́gun. ẹ̀yin lọ́mọ ọ̀sán là ṣòótọ́ ẹja tí ń gbénú kú ṣòro. ǹlẹ́ o onínúure àmọ́ bí ọjọ́ akin ọmọ akin akíkanjú ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò àná Kúrúnmí Àjàdí Ìgbò níjà ìlẹ́gbàá alákí nílé bàbá tó bí ọlọ́mọ. Kúrúnmí kùmọ̀ lójú kùmọ̀ lẹ́nu ààrẹ ń pè ọ́ olóńdífá bífá ààrẹ bá fọre bí tààrẹ ò fọre ńkọ́. ààrẹ ràgùtàn nílé bàbá tó bí ọlọ́mọ ó má dìyẹ bọ̀ wálé adìyẹ ló ṣàgbákò. ààrẹ ń lọta aládìyẹ ń lọgun kò jí bẹ́ẹ̀ ni ò wí. báàrẹ bá fúnni ládìyẹ sí nílé bàbá tó bí ọlọ́mọ àfibùdìdì ẹ̀rọ lọ́wọ́ ẹni. ẹ̀lẹ́ ọmọ ilá ti rí kó ọmọ ikàn ti rí wẹ̀wù ẹ̀jẹ̀ ọmọ ìwọ́ ti rí pẹ́já eégún ti rí rẹ́rìn àgbò ti rí kàn ìrìn ti rí wó ọ̀ka bàbá ti rí wo lóko lójú. bọ́mọdé bá ń bá bàjẹ́ onílé bàbá tó bí ọlọ́mọ títìrì ni wọ́n ti rí. n ò ní fárí apá kan kí n dápá kan sí. Owolabi ó yá lágùrá nílé yeye tó bí ọlọ́mọ. àwọn lọ́mọ ìlú àgà ọmọ olúkúmoge ọmọ àrìnàkérò ọmọ alájá dúdú ilé ìdò èyí tó ń gbó wẹ́rẹ́wẹ́rẹ́ tí ò gbọ́dọ̀ bú ni jẹ́ ọmọ ajágbe májàkàn. ẹ̀yin lọ́mọ afa máfàkì òjò onírọ̀ títí kó gbélé ìdò bí ò bá gbàgbàdo lébè abaṣu nínú oko. ọmọ bónílé sùn ká pẹ́ lẹ́yìn kùlé ẹ̀ títí ó pẹ́ títí oorun àgbo nílé lọ. tó bí wọ́n bá bi í léèrè pé ta ló kọrin Owolabi Lukmon ọmọ Joogunomi ẹyẹ méjì kì í jàṣà. Ọlágòkè lèmi ń jẹ́ Fádípẹ̀ lórúkọ bàbá mi. àfirùngbọ̀n yẹ̀ ó kẹ́ bí àgbà mùsùlùmí. dúdú parí ọlá dúdú parí ọlà dúdú parí ìmọ̀ dúdú parí òye. dúdú tí mo dúdú kì í ṣe tọ̀bùn rárá ọba Èdùmàrè ló fún mi lẹ́wà náà. ọmọ lọ́jọ́ ìbí o ọmọ lọ́jọ́ ìbí o ó ti
ṣe iná ó ṣe mí. nínú ọlá ńlá nínú owó àtàìkú baálẹ̀ ọrọ̀ ọdọọdún ní sáfórúwé ọdọọdún ní gbàgùdà ń so. ọmọ lọ́jọ́